nibo ni ese n gbe e lo se oju ona ti awon eni waju ti to ti ko yato si ara won tabi aginju ti o nira fu eyan lati to gbogbo ona ni o nilo agbara lati to lokookan ni awon ona yi gba irora awon okunrin mi le so pe oju ona ko ni koko sugbon okunrin to rin ona yi pelu bo se rin okan le wo awon ti o ti koja lati mo ohun ti ojo iwaju nso sugbon igbese kookan fun onikaluku gbudo yato nipase onikaluku ni a o fi mo ito won.